Mo ti wọ́ kiri inú gbogbo abúlé. Mo rí ọ. Ẹnìkan ló wá sọ fún mi pé o ti wá sọ́nà odò. Ò sí ààbò ń gbọ́ pé ò ń bọ̀ wá sódò. Àgbélére. Ó ṣe sọ sí mi lọ́kàn ni ò wípé ó ti mọ bèrè mi. Wo sẹ́nu tó ti fọ̀ náà lélẹ̀, ó dàbí nǹkan ọ̀sẹ̀ èdè ni. Àìpẹ́ yìí náà ni mo dúdú o. Jẹ́ kí n máa bọ́ ọ̀sán tó bá ti ń fọ̀ kó lè bá a yá wa. Ó ṣe àgbélére. Ọ̀rẹ́ mi àtàtà. Wo yóò sì wọ kò sí mi. Lágbára. Ó ṣe. Olúwa ló lọ pẹ́. Bá mi mú yùn. Ìtò wà lórí. Ó ṣe. Ìsìn láti tán yìí. Ó ṣe ọ̀rẹ́ mi. Àgbájọwọ́ báyìí, òun la fi ń sọ̀yà. Kò sí rán bẹ́ẹ̀. Dákun mọ́ ọ̀rọ̀ ráńbẹ̀ wọn. Irú ọ̀rẹ́ bíi ti ọkùnkùn ṣọ̀wọ́n. Ó ń sọ bẹ́ẹ̀. Dákun bá mi náwó ọṣẹ. Lágbára o, kémi náà tiẹ̀ lè mọ́ fọ́sọ́. Kọ́mọ́ báyìí. Ó sáàmù pa mí lẹ́rìn gbogbo ìgbà. Aṣọ òun ò fi bẹ́ẹ̀ dọ̀tí, dákun bá mi náwó mú ìrìn náà. Ẹ̀yin náà wò bẹ́ẹ̀. Máa wé tí kéyìn ní òun. Ẹ̀yin ro mi dákun jẹ́ ìsinmi. Tó bẹ́ẹ̀. Ó tó ìfẹ́ lọ.